Olúwaṣèyí mo dé bí mo ti ń dé mo tún fẹ́ ṣeré orin ọmọ olóyè mẹ́kùn Títílayọ̀ Ìbítayọ̀ Esther aya Fákúnlé o ẹ súnmọ́ mi níbí o torí ìsúnmọ́ ni làwọn mọ̀ ṣe ẹni ìwà ìrẹ̀lẹ̀ ló sọ yín dẹni ọlá ìwà ìrẹ̀lẹ̀ ló sọ yín dẹni àpèsè o ìwà ìrẹ̀lẹ̀ ló sọ yín dẹni gíga ẹ kú ọdún o òní lọ́jọ́ náà pé tí ẹni látó tó ṣòun náà ṣọjọ́ ìbí Títílayọ̀ Esther Ìbítayọ̀ aya Fákúnlé lọ́mọ lọ́jọ́ ìbí òní Títílayọ̀ o orí olórí òní gba ìṣerẹṣe nílé ọkọ òní bá wọn gbọ́n mọ̀ sí láyé tó wá ó sùn kò jí mọ́ kò ní jẹ́ ìpín rẹ̀ lágbára Elédùmarè ibi gíga gíga là ń bọ́jọ́ títí ibi gíga gíga la ti máa bá ọ mo ní màmá fowó ránṣẹ́ láyé tó wá bẹ́ẹ̀ pé níyà Tolúlọpẹ́ á jẹ́ bẹ́ẹ̀ pé níyà Modúpẹ́ á jẹ́ bẹ́ẹ̀ pé níyà Olúwafìkẹ́mi á jẹ́ bẹ́ẹ̀ pé níyà Olúwamáyọ̀wá á jẹ́ mo dúpẹ́ ọmọ yín ló rán mi wá o ó ní kábọ̀ ń kíyàwó abiyamọ àgbọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀ àrẹwà lóbìnrin akọ́ńbẹ́pọ̀ rẹ abiyamọ nínú rẹ tó tún dúró tọmọ lọ́jọ́ ògúnlé ìfẹ́ òun èjìká tí ò jẹ́ káṣọ ó yẹ Títílayọ̀ ọmọ Emure ilé tó tún ṣàyà wọn lẹ́mùré ilé Títílayọ̀ máa gbóhùn lẹ́nu mi bí mo ti ń kílé bàbá tó bí ọlọ́mọ ní kọ́mọ́kóbó Emure Èkìtì ìlú ẹ̀wà ìlú kan ṣẹwà nínú ẹni bá ṣàwà lọ sí Emure Èkìtì á bá wọn níwájú ilé ọmọ ẹlẹ́mùrè àwòhánra ọmọ ẹlẹ́mùrè wọ̀wọ́ ẹjẹ́ṣu ọmọ ẹlẹ́mùrè kì í dàparí iṣu bẹ́ẹ̀ ni kì í dòkè lọ́dọ̀ ìdí rẹ̀ àrírìrì iṣu ni kí wọ́n fọ́mọ ẹlẹ́mùrè àjẹ́ ọmọ lọ́sẹ̀ méjì tọkọtabo ìkan wò rere ilé ìkan wọ̀nà dámùdù àgbọ̀rá ìdámùdù ó sọ bí ẹ̀sìn mẹ́rin gọ̀gọ̀ ẹ̀yìn rẹ̀ ọgbọ́n ìdámùdù ni wọ́n ti kó ẹ̀dùn ìjàlẹ̀ ìtàgọ̀ ìbòdìráhùn tí yin Emure ìjàlókè ọmọ ẹ̀ṣọ́ oríta ògìròkè ọmọ ayẹyẹ òkè Emure ìjàlókè ọmọ afiṣu fọlọ́ọ̀rẹ́ ọmọ ẹlẹ́mùrè ọmọ adíjọ́lù olóko òjíṣọ́jú ìyan wa Emure ìlú àgbọ̀gbọ́ mẹ́rin òkè Emure odò Emure ìdámùdù ògbótí òró ẹ̀yin lọ́mọ agbọ́dídé ogun mẹ́yìn yọ funfun lórí ọmọ agbẹ́jọ́ ogun àkùkọ pèrèpèrè bọ́dà ọmọ agbẹ́jọ́ ogun mẹ́yìn yọ ṣùgbẹ́rẹ́ ogun ọmọ atẹ́ni pupa múyànà dógún ẹ̀yin lọ́mọ Elémùrè àmú àbùkù tẹ́lẹ̀ ṣọdún àgbà ẹ kì í jẹ́ pàdé Emure ẹ̀jẹ̀ ilẹ̀ máa ń jẹ ọmọ amúkàrà púpọ̀ làṣọdún láàfin ọba kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ títí kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ òkú ọjọ́ ìbí o kò ní já ṣe mọ́.